tún kí wa káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá tó ní kì í ṣe òwe àṣàmọ̀ ni tòní. Àwọn mẹ́ta kan wà tí ò ṣeé bá gbèlú o. Ìsọ̀rí èèyàn mẹ́ta tí wọn ò ṣeé bá gbèlú. Ẹnì kínní ni adákẹ́mọ̀ fọhùn. Tá la lè pè ní adákẹ́mọ̀ fọhùn? Mo lẹni tó jẹ́ pé ohun tó wù kó máa ṣẹlẹ̀ ní àyíká rẹ̀ kì í ṣe pé kò mọ nǹkan tí ó sọ, kì í sì ṣe pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kì í sì ṣe pé kò mọ ohun tó dáa tàbí ohun tí ò dáa. Ṣé mọ̀ pé àwọn kan wà bóyá nítorí àìlera ọpọlọ wọn, ọgbọ́n wọn, àìlera ti ara, ó lè má jẹ́ kí wọ́n mọ ohun tó tọ́ tàbí kí wọ́n ní agbára láti ṣe ohun tó tọ́. Ṣùgbọ́n eléyìí ní agbára, ó ní òye, ó ní ọgbọ́n, ṣùgbọ́n ní gbọ́ kó wí nǹkan kan. Adákẹ́mọ̀ fọhùn. Ẹnì kínní nù. Ẹnì kejì ní ọmọ ìyá rẹ̀ tá à ń pè òun ní òwòsùn ọ̀rọ̀ ò bàjẹ́. Òwòsùn ọ̀rọ̀ ò bàjẹ́. Kí ni wíwòsùn? Kéèyàn fọwọ́ lẹ́rán. Òun yàtọ̀ sí adákẹ́mọ̀ fọhùn. Eléyìí bá a bá fi ọ̀rọ̀ lọ pé bàbá tàbí ìyá ẹ sì ń wòran ọ̀rọ̀ ń rí báyìí, kò ní gbé. Títí tí ọ̀rọ̀ ó fi bàjẹ́. Nígbà tọ́rọ̀ bá bàjẹ́ lẹ́ẹ̀tọ́ gbọ́ tí ó sọ̀rọ̀. Irú ẹni bẹ́ẹ̀ ń retí kí nǹkan ó bàjẹ́ kóun ó lè rí nǹkan wí tàbí fi irú ẹni tí ọ̀rọ̀ kàn láti fi ẹlẹ́yà. Ẹnì kẹta òun wá ní ọ̀rọ̀ ò tí ì débi tó fẹ́ dé. Tá lọ̀rọ̀ ò tí ì débi ó fẹ́ dé. Nǹkan bàjẹ́ lọ. A sì pe àkíyèsí ẹnìkan sí pé bàbá tàbí ìyá tàbí ẹ̀gbọ́n tàbí olórí, kí ni ìmọ̀ ń bàjẹ́ lọ? A ní ọ̀rọ̀ ò tí ì débi ó fẹ́ dé ni. A ní ẹjẹ́ wọn mọ̀ bá bọ̀, bó o bá débi ó fẹ́ dé, gbogbo wa náà láàmú ibi tí ó jà sí. Nígbà tọ́rọ̀ bá wá débi ó fẹ́ dé, tí ọ̀rọ̀ bàjẹ́ kọjá àtúnṣe. Tọ́rọ̀ bàjẹ́ kọjá àtúnṣe. Nígbà tí ọ̀rọ̀ bá bàjẹ́ kọjá àtúnṣe lẹ́ẹ̀tọ́ wá rí tí ó wàá sọ̀rọ̀, tí ó bọ̀ sí gbangba. Bó ti ń dá iwá lẹ́bi ni ó mọ̀ dá àwo lẹ́bi. Bẹ́ẹ̀ ta lẹ́rù pé ó yẹ ká dá lẹ́bi. Òun àtàwọn ọmọ ìyá rẹ̀ méjèèjì adákẹ́mọ̀ fọhùn òwòsùn kọ́rọ̀ ò bàjẹ́ ló yẹ ká dá lẹ́bi. Wọ́n ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun ó dá ó wọ́. Àgbà tó dáa ni o. Bàgbà tí ò dáa bá wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ o. Ipò wo ló bọ́ sí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ṣé adákẹ́mọ̀ fọhùn ni ọ́? Tá a mọ̀ títẹ́ ni tí ń ṣe. Ó dákẹ́ ò fọhùn. Ó sì mọ ohun tó yẹ kó o ṣe. Ẹnì kínní ń jiyàn, ẹnì kejì ń jiyàn, ẹnì kínní ń gbègbèsẹ̀, ẹnì kejì ń gbègbèsẹ̀, wọ́n ń gbé takora wọn. Ó sì mọ̀ pé bó o bá sọ̀rọ̀, wọ́n ní ọ̀wọ̀, wọ́n sì ní ìtẹríba fún ohùn rẹ. Wọ́n gbà ọ́ gbọ́ pé aṣíwájú gidi ni ọ́. Àbí òwòsùn kọ́rọ̀ ò bàjẹ́ ni ọ́. Wọn ò fi lọ̀ ọ́ lóòótọ́, ṣùgbọ́n bó o bá dá sí wọn ò ní kó gbẹ́nu rẹ sàn. Ó sì wá dákẹ́, òun wòran, nǹkan sì ń bàjẹ́. Àbí ọ̀rọ̀ ò tí ì débi ó fẹ́ dé ní tiẹ̀. Tó jẹ́ pé nígbà tí gbogbo rẹ̀ bá wá bàjẹ́ o, lóòótọ́ wá sọ̀rọ̀ ló máa dá onílé lẹ́bi, ló máa dá àlejò lẹ́bi. Ẹ wò bá àwùjọ wa ti rí. Àwọn òwòsùn kọ́rọ̀ ò bàjẹ́, àwọn adákẹ́mọ̀ fọhùn àtàwọn ọ̀rọ̀ ò tí ì débi ó fẹ́ dé. Àwọn ni wọ́n bà àwùjọ wa jẹ́. A lè lo òwe yìí nígbà tí a bá rí wípé àwọn kan wà níbi kan tí wọ́n lè ṣe àtúnṣe ṣùgbọ́n tí wọn ò ṣe àtúnṣe. Tí nǹkan ń bàjẹ́ tàbí tó ti bàjẹ́ tàbí tí ò tiẹ̀ látúnṣe mọ́. Tó sì wá jẹ́ pé àwọn náà ni wọ́n wá dìde láti máa bú iwá, láti máa bú àwo. A lè sọ wípé èèyàn mẹ́ta tí ò ṣeé bá gbèlú, ara wọn ló wà. Adákẹ́mọ̀ fọhùn, òwòsùn kọ́rọ̀ ò bàjẹ́ àti ọ̀rọ̀ ò tí ì débi ó fẹ́ dé. Ire o.